Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ní gbogbo ìgbésẹ̀ wa láyé yìí, ẹ jẹ́ ká máa jà fún orúkọ rere. Nítorí ibi tó orúkọ lè gbé èèyàn dé àti ibi tó orúkọ ti lè já èèyàn kulẹ̀. Ẹlòmíì tí wọ́n bá ti dárúkọ ìdílé wọn báyìí, gbogbo ọ̀nà ló máa ṣí fún. Nítorí wípé kí ni àwọn bàbá àti ìyá ti ṣiṣẹ́ orúkọ rere sílẹ̀. Wọ́n ti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé èèyàn yìí ni wọ́n ní àdúgbò wọn àbí nínú ilé wọn. Àwọn míì sì rèé tí ẹlòmíì bá dárúkọ ẹ̀ lásán, oníkálukú á para mọ́ ni. Nítorí pé wọ́n ti gbọ́ pé wọ́n ń fẹ́ wọ́ ládùúgbò wọn, wọ́n ń fẹ́ wọ́ ní ìdílé wọn. Nǹkan kan kò ní ọ̀wọ̀ ládùúgbò tiwọn. Nítorí ìwà tí àwọn ọmọ kan wù àbí torí àìmọ̀bìkítà tí àwọn kan. Fún ìdí èyí, ẹ jẹ́ kó orúkọ rere ká wa lára. Ẹ jẹ́ kó wu